Ire o, ire lónìí òré àwọ̀ àfìrè lọ́jọ́ gbogbo. Ìbà Elédùmarè ọba tó dá gbogbo wa sáyé. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Òbìrìkì tí ajípọ̀jọ́ ọkúdà. Tó, àkànní ọ̀kín gbàgbàdà ọgbọ́ndé. Ẹ tara ṣàṣà kẹ wá bomi ọgbọ́n mu. Yorùbá dùn lédè lágbédé. Ẹ wá nǹkan fìdílé kájọ máa bẹ́tò ọ̀hún bọ̀ nírọ̀sọ̀mù. Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lódò àti lẹ́yìn odi. Mo mà kí ẹ kú déédé wòye o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Elédùà òkùnjó máa jú gbogbo wa ṣe. Gẹ́gẹ́ bá ṣe tẹ̀ síta nínú àkọ́tẹ̀ ètò wa tí a fi ṣàlàyé pé a ó bẹ̀rẹ̀ ètò Yorùbá dùn lédè. Lónìí la ó bẹ̀rẹ̀ ní rẹbutu. Lórí ètò yìí a ó máa gbé àṣà, òwe àti àṣàyàn ọ̀rọ̀ wò. Bákan náà a ó máa lo àkòrí ọ̀rọ̀ lóríṣiríṣi láti máa yànnàná ohun tó ń lọ káàkiri àgbálá ayé. Kí wá tó bẹ̀rẹ̀ ètò lénìí, mo fi ìbà fún àwọn pèdèpèdè tó ti ṣáájú lọ́kùnrin lóbìnrin. Mo kì í pẹ́ kú wájú o. Elédùmarè ó jẹ́ ó máa ju gbogbo wa ṣe. Kí ni tó fa sábàbí Yorùbá dùn lédè? Ẹ lè máa rò Yorùbá dùn lédè kí ló fà á? Bẹ́ẹ̀ lábí ni. Èdè Yorùbá mi ò mọ bẹ́yìn ṣe wò ó ní ọ̀dọ̀ yín. Ó dàbí ẹni pé ó ti fẹ́ di àgbétì sẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀ òbí wọn ò fẹ́ sọ èdè Yorùbá sọ́mọ wọn mọ́. Kódà ó dàbí ẹni pé tó o bá sọ èdè Yorùbá, ìwọ yẹn lò níbi kankan tó ń lọ. Kò sọ́jọ́ iwájú fún ẹ pẹ̀lú èdè Yorùbá, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ lórí? Èdè Yorùbá ṣe pàtàkì. Kì í kúkú ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan láti ń sọ èdè Yorùbá. Àwọn orílẹ̀-èdè mìíràn wà káàkiri àgbáyé tó ń sọ èdè Yorùbá bákan náà. Ṣùgbọ́n ilé ìkọ́ni tá a fẹ́ gbéyẹ̀wò lénìí, a máa yànnàná èyí lọ́jọ́ iwájú. Lónìí, ṣé Yorùbá bọ̀ wọ́n ní ibi pẹlẹbẹ láti mọ̀lẹ́ jẹ àti bí pẹlẹbẹ láti mú ètò tòní. Mo fẹ́ ká gbé òwe kan pàtàkì wò. Yorùbá bọ̀ wọ́n ní òrìṣà tá a bá fojú ọmọdé mọ̀ pé parun ní parun. Òrìṣà tá ò fojú ọmọdé mọ̀ pé parun ní parun. A ó túmọ̀ òwe lérèfé. Bákan náà a ó túmọ̀ ẹ̀ ní ìjìnlẹ̀. Lérèfé láti ìgbà ìwáṣẹ̀, òrìṣà làwọn baba ńlá wa ń bọ. Òrìṣà bí Ògún, Ṣàngó, Ọya, Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní àkókò tí àwọn baba wa bá ń pèlò láti lọ bọ àwọn òrìṣà wọ̀nyí, wọ́n máa ń gbìyànjú láti mú àwọn èwe wẹrẹ lọ́wọ́ pẹ̀lú wọn nígbà tí wọ́n bá ń lọ sí ojúbọ. Kí àwọn èwe wẹrẹ ó máa rí bí wọ́n ṣe ń pa obì, bí wọ́n ṣe ń da obì, nítorí pé tó bá dọjọ́ iwájú àwọn èwe èwò yìí ni ó dàgbàlagbà tí ó máa gbé àṣà yìí lárugẹ kó má bàa parun. Níjìnlẹ̀ wàyí o, ohunkóhun tá a bá ń ṣe tí a ò fi hàn ọmọdé yóò parun ni. Ẹ wá jẹ́ ń lo àpẹẹrẹ èdè Yorùbá. Àwa mélòó lónìí ló jẹ́ pé òwe tí mo pa yìí la mọ ìparí rẹ̀? Ẹ jẹ́ àròwò. Òrìṣà tá ò fojú ọmọdé mọ̀, kí ni ìparí ẹ̀? Ó dáa, mo ti sọ tẹ́lẹ̀ pé parun ní parun. Èdè Yorùbá ó lẹ́wà púpọ̀. Èdè Yorùbá dára púpọ̀. Ẹ má jẹ́ ó parun, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ á fi kọ́ àwọn ọmọ wa. Torí pé òrìṣà tá a bá fojú ọmọdé mọ̀, píparun ní parun. Tẹ́ ẹ bá wà láàrin ẹgbẹ́ àti ọgbà lónìí, tẹ́ ẹ bá sọ èdè Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ó wò yín, wọ́n á fojú tẹ́ńbẹ́lú yín bí ẹni pé ẹ ò mọ tẹ́ ń ṣe ni. Ṣé tẹ́gbẹ́ rẹ ń sọ nìyẹn tí wọ́n fi ń ṣoríire? Bẹ́ẹ̀ ni. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti lọ ṣáájú, wọ́n ti pèdè Yorùbá tí wọ́n ti fi níláárí.
ẹ tiẹ̀ wá mọ tó wá le jù nínú ọ̀rọ̀ yìí ni wípé àwọn ọmọ tá à ń sòyìnbó sínú ilé ọ̀hún tá à ń ṣèdè gẹ̀ẹ́sì sí èyí èdè gẹ̀ẹ́sì ọ̀hún wọn ò mọ dojú yorùbá ọ̀hún wọn à lè bẹ́gbẹ́ pé kí wàá lo tá a fẹ́ ọmọ yorùbá tédè yorùbá ò bá ní parun ó wà lọ́wọ́ yín bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ èmi pàápàá. mo gbóṣùbà ràbàtà fún àwọn ọmọ ẹgbẹ́ yorùbá nílùú Calgary lórílẹ̀‐èdè Canada. wọ́n dá iléèwé ètò ẹ̀kọ́ yorùbá sílẹ̀ láti máa kọ́ àwọn ọmọ wa látàrí kéde yorùbá má bàa parun ni. iṣẹ́ wà lọ́wọ́ yín o bí òbí, iṣẹ́ wà lọ́wọ́ èmi náà gẹ́gẹ́ bí òbí láti fi èdè yorùbá kọ́ àwọn ọmọ wa. ẹ jẹ́ kí n wá rán wa létí ohun kan o. ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń wò bí ẹni pé lákòókò tá a bá ń sọ ìjìnlẹ̀ yorùbá bí ẹni wípé òrìṣà là ń bọ ni. èmi tí mo jó nígbàgbọ́ ṣé mi ló yẹ kí n máa lórú ọ̀rọ̀ yìí. mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dákọ̀ màmá wa Tọ́pẹ́ Àlàbí tí ẹ bá wò nínú àwọn orin wọn wọ́n á kí olódùmarè lọ. ìṣẹ́nu bíbélì ni wọ́n ti kà á. ẹwà èdè yorùbá ni wọ́n fi ń kí olódùmarè. yorùbá dùn ó lárinrin. kí n tó kásẹ̀ ètò ilẹ̀ ní òní lẹ́ẹ̀kejì mo fẹ́ ká mọ̀ wípé ọmọ tá a bá kọ́ òní ògbélé tá a kọ́ tà. ọ̀pọ̀ òbí ló ń kọ́lé tí ò kọ́ mọ́. a sì gbàgbé pé ọmọ tá a kọ́ lénìí ni ó gbélé tá a bá kọ́ tà lọ́la. torí gbà tó ọmọ yìí ò bá yàn tí ò yanjú ilé tá a là ń kọ́ tà ráyè kọ́ mọ́ òní ó gbé tà tí ó fowó ẹ̀ wá nǹkan jẹ. ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ wa kí wọ́n lè fún wa nísìnyí. lórí ètò yìí nítòsẹ́ àníírí jù báyìí lọ. ẹ má gbàgbé tẹ́ ẹ bá ní ìbéèrè yálà lórí ètò ilé ìta àtẹ̀jáde ní tàbẹ́yìn gan ní ìbéèrè kan nínú èdè yorùbá ẹ ṣáà ti tẹ̀ sísàlẹ̀ àwòrán tẹ́ wò yìí a ó sì dá yín lóhùn lẹ́yìn ọ̀sọ́kà. àkànní ọ̀kínlẹ̀ mi jẹ́ èmi lọmọ oníyàwó mẹ́bí ọmọ ará òkè màgbọ́n látàn èmi lọmọ ẹgbẹ́jì owó ọmọ olóhùn gàngún lé ọmọ olóhùn gàngún òde. n ó bá ọ délé o n ó bá ọ délé owó máa wù mí o n ó bá ọ délé ó di wọ̀ bí ọjọ́ rọ̀.